ọ̀kọ̀ọ̀kan yín padà sọ ọ̀nà tó yá kánmọ́kánmọ́ tá lè gbà ṣe o ká pé y mi jẹ́ 2x minus 3 raised power 7 ẹ wá fi function kan ṣe u èyí tẹ́ ẹ mọ̀ fi ṣe u yẹn ni èyí tó jẹ́ pé tẹ́ ẹ bá yọ kúrò ẹlẹ́ẹ̀kejì wọn ò lè dá dúró mọ́ tí n bá mú 7 fi ṣe u nísìn eléyìí ó sì lè dá dúró náà function 2x minus 3 sì lè dá dúró ṣùgbọ́n tí n bá mú u mi ṣe 2x minus 3 ẹ rí i pé 7 yóò sì mọ hangi lókè ajá sí pé u yẹn ọ̀nà àkọ́kọ́ nìyẹn tàbí ọ̀nà kejì tẹ́lẹ̀ máa ronú gbà tẹ́lẹ̀ máa mú u ni pé èyí tó wáyé pé ó ní x nínú èyí tó bá ní independent variable yín nínú ajá sí pé tí bá ní sin 2x kí ni u mi ọmọ jẹ́ mi báyìí 2x ẹ rí i pé tẹ́ bá lo àkọ́kọ́ fún pé èyí tó jẹ́ pé tá a bá yọ bóyá iyọ̀ ni nínú ọbẹ̀ tá a bá ti yọ kó nú ọbẹ̀ ọbẹ̀ ò ní dùn mọ́ so tí yé bá ẹ pé tí bá yọ 2x mi báyìí mo ti gbẹ̀sẹ̀ ajá sí pé mo lè lo ìyẹn fún u tàbí kọ́ yẹ pé ìtọ́ ayé pé ó ní x ni ẹ mọ̀ lò fún ọ̀dà kápẹ́ bá nírú nǹkan báyìí nǹkan mo ní ln 5s plus 3 kí lẹ lérò pé mo lò fún u mi bí báyìí 5s plus 3 ẹ ti gẹ́gẹ́ bá ó lè wá lóríṣiríṣi ọ̀nà ọ̀dà tí bá ní e raised power 7s plus 9 kí ni mo lò fún u mi 7s plus 9 ẹ dákun sọ àgbọ̀ yìí báyìí so ajá sí pé u mi ọmọ jẹ́ 2s minus 3 yín wá differentiate yẹ yóò máa jẹ du dx kí ni derivative eléyìí with respect to x ṣe à ń pé 2 ni o àti mọ̀ pé 2s yóò fún 1 2 derivative constant 0 ní gẹ́gẹ́ báyìí ṣàlàyé lánàá ẹ wá padà wá síbi ìbéèrè tí wọ́n fún mi ajá sí pé y mi sí ọmọ jẹ́ kí ni o mo ti fẹ́ eléyìí ṣe kí ni u raised to power 7 so u àǹtí mo ṣe ẹ dìgbà ti fi dàdàngọ́mì ṣe u o ayé raised to power 7 báyìí màmá ni dy du kí ni dy du náà ni pé kí n differentiate y with respect to u kí ni derivative u raised power 7 yóò máa jẹ́ 7u raised power 6 ẹ wá dy ds lẹ́yìn rẹ̀ kí ni y ds yóò máa jẹ́ dy dx mo lẹ́yìn kọ́kọ́ báyìí dy dx ẹ wá gbé du sí lẹ́yìn sálẹ̀ du sí lẹ́yìn sókè tẹ́ bá fẹ́ há fọ́múlà yẹn kí ni wá ní dy du mi 7u raised power 6 times kí ni du dx mi o 2 tẹ́ bá multiply méjèèjì papọ̀ yóò máa jẹ́ 14u raised power 6 mo dẹ̀ sí tí mọ̀ pé u mi 2s minus 3 ni o raised power 6 ẹ dákun sí àgbọ́yé báyìí bóòní tí tọ́wá pé y bá jẹ́ sin 2x ńkọ́ tẹ́ bá gbàgbé nínú standard derivative sẹ́yìn pé mo sọ nǹkan kan fún wa nígbà tí n bá ní sin ax ẹ mọ́ dára yín láàmú dy dx rẹ̀ yóò mọ jẹ́ kí ni ẹ kàn differentiate eléyìí a cos as bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ gangan bó ṣe jẹ́ bẹ́ẹ̀ gangan á máa mọ̀ nísìn ẹ wo bíbá yìí kápẹ́ ń bá ní kí ni màá fi ṣe u mi pẹ̀lú àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan 2x mo ní tẹ́ mọ́ fi ṣe u òun ni tó bá jẹ́ pé iyọ̀ yẹn ni nínú ọbẹ̀ tẹ́ pé tẹ́ bá ti yọ kúrò ń bẹ̀ function mi ò lè dá dúró mọ́ function yẹn ò lè dá dúró mọ́ tí n bá ti yọ 2x ń bì báyìí sin ní ọmọ ọkùn kò nítumọ̀ nínú ìṣirò so ajá sí pé u mi jẹ́ 2x máa wá u dx yóò mọ̀ jẹ́ 2 àbí y mi máa jẹ́ sin u mo rò bó ti yé mi báwọn kí ni dy du mi máa jẹ́ yóò mọ̀ jẹ́ cos u àti mọ̀ pé derivative sin function kan cos function yẹn derivative cos function kan minus sin function yẹn ẹ dákun jáde wọn so màmá padà síbi ìbéèrè mi ajá sí pé formula chain rule mi dy dx ẹ mọ́ ha sórí yóò jẹ́ dy dx ẹ wá gbé du sí bíbá kí dẹ̀ ni dy du mi dy du cos u times kí ni du dx 2 mo lè rí sọ pé ó jẹ́ cos 2u ẹ mọ́ ṣàṣìṣe yẹn torí eléyìí ó dá dúró fúnra rẹ̀ argument yẹn ti cos lóní màmá ní kí ni 2 cos u kí dẹ̀ ni u mi 2s yóò jẹ́ 2 cos 2s ẹ dákun sí agbálá yìí bá ṣe mọ̀ ṣe kí ni o bá ṣe mọ̀ ṣe chain rule ìjẹ́tẹ̀lẹ̀ yẹn bá yẹ wa ta ti gbọ́ yìí ò bó wà ní tó wáyé pọ́n fún wa nínú exam mo ti sọ fún wa kápọ́n bá fún wa nínú exam ìyìn bùkátà báyà nínú multiple choice ni ìyìn bùkátà láti ṣe mọ́ kọ àwọn fọ́múlà yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan mọ́ gẹ́gẹ́ bí n ṣe bùkátà láti ṣe mọ́ kọ fọ́múlà product àbí quotient kí n tó ṣe ẹ̀yìn tí kàn ṣe náà ni pé kí ni kápọ́n fún mi nírò eléyìí irú èyí tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn 2s minus 3 raised power 7 ẹ mọ́ dára yín láàmú ṣẹ́rí lè tọ́ ẹ pé iyọ̀ nínú ọbẹ̀ yẹn ẹ wá ọkọ̀ differentiate yẹ ẹ ti get ẹ báwọn yóò mọ̀ fún yín ní kíni o ẹ pé derivative arákùnrin yóò mọ̀ fún mi ní kíni 2 àbí then times
ẹ wá ṣe differentiate gbogbo ẹ̀ papọ̀ ṣe ń pé tí n bá ní derivative nǹkan kan raised to power 7 ṣe ń pé tẹ́lẹ̀ yóò mọ jẹ́ 7 times nǹkan yẹn raised to power 6 ṣe ẹ gẹ́tì tí mò ń gbìyànjú láti sọ ní kágbé bá ní 2s minus 3 raised to power 7 ṣe ẹ pa ti mọ̀ pé tọ́ ẹgbẹ́ bá ní variable kan tó bá ru 7 gẹ́gẹ́ bí àpèjúwe a mọ̀ pé derivative rẹ̀ ó mọ̀ fún mi ní kíni 7 times variable yẹn raised to power 6 máa yọ wọn àpò lókè rẹ̀ àjẹsípélé náà ẹ mọ̀ ṣàfojúwe rẹ̀ ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí pé nǹkan kan ni ẹ má ti wò pé function kan ló wà ń bẹ̀ ẹ wá kó wí pé derivative variable kan raised to power 7 ṣe pé ó mọ̀ jẹ́ 7 times variable yẹn raised to power 6 tẹ́ bá ti á differentiate tẹ́ bá yóò máa jẹ́ times derivative variable yẹn gangan which is 2 àjàsí pé lọ́nà tá à ń ṣe lẹ́yìn náà tẹ́lẹ̀ pé 7s raised to power 7 pé derivative variable kan raised to power 7 yóò mọ̀ jẹ́ 7 times variable yẹn raised to power 6 then times derivative variable yẹn gangan fún I think derivative is 1 so tí yẹ bá so eléyìí náà wá jẹ́ kí ni 14 2s minus 3 raised to power 6 ọ̀yà ẹja fi ṣe eléyìí náà sin 2x ọ̀yà kí ni dy dx wọ́n mọ̀ jẹ́ òun náà ni pé kí ni o a ti mọ̀ pé derivative sin angle kan yóò mọ̀ fún mi ní kí ni o cos angle yẹn then times yín wá differentiate function yẹn gangan kíní yẹn gangan and derivative kíní kan derivative sin kíní kan yóò fún mi ní cos kíní yẹn màá differentiate kíní yẹn gangan náà fúnra rẹ̀ kí ni derivative 2s 2 ẹ dákun ṣàgbọ́ ibà ẹ rí pé ìyẹn bùkátà láti dára mi láàmú láti ṣe ọ̀dà tí n bá ní y is equal to e raised to power 5s plus 3 ńkọ́ tí n bá fẹ́ ṣe yẹn náà mo ti mọ̀ pé derivative e raised to power nǹkan kan yóò mọ̀ fún mi ní kíni o e raised to power kíní yẹn just pé màá jẹ́ e raised to power 5s plus 3 then times yín wá differentiate kíní yẹn gangan náà fúnra rẹ̀ kí derivative kíní yẹn yóò mọ̀ jẹ́ fún mi 5 ẹ̀ pé derivative 5s plus 3 yóò jẹ́ 5 just pé yóò mọ̀ jẹ́ 5 e raised to power 5s plus 3 ẹ dákun so yé wa báwọn so bẹ́ẹ̀ ṣe mọ́ lo chain rule nìyẹn ẹ dákun ìgbà tá a ti gbọ́ báyìí ajá sí pé tí wọ́n bá ti fún wa ní nǹkan kan pàṣẹ ẹtì ìtẹ́ ẹ̀kọ́ wo náà ni pé kí ni ṣé function mi sí standard derivative fún tọ́ ẹ pé standard derivative ni ẹ lo òfin standard derivative fún tí ẹ bá wà ṣe standard derivative ẹ wá wò pé ṣé kí ni o ṣé fraction ni wọ́n fún yín ajá sí pé tọ́ ẹ pé fraction ni wọ́n fún yín báyẹn kí ni mo lò fún ṣé product ni àbí quotient torí mo ti mọ̀ pé tí function bá ti wá ní form of fraction àmà lo quotient tí ẹ bá sínú standard derivative tó dẹ̀ sì jẹ́ pé kò wá lágbọ́nrin fraction in lè lo quotient fún màá wá wò pé ṣé mo lè lo product nígbà máa lo product wọ́n tó wáyé pé n bá ti ní function méjì tó jẹ́ pé mo lè yà wọ́n màá lo product tí n bá lè lo product màá lo kí ni o composite function mo dẹ̀ ti ṣàlàyé bá ṣe mọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀kọ̀ọ̀kan wọn